bàbá kílẹ̀ joyè fún. àkọlé wà sí náà ni bàbá kílẹ̀ joyè fún. ẹ dákun bẹ́ẹ̀ bá ń wo àwọn olóyè lọ́rin. Masha Allah. ó lè jẹ́ bẹ́ẹ̀ nílùú bòmíì. Naam. wọn àjẹ baálẹ̀. bẹ́ẹ̀ni. wọn àjẹ Dáúdù. níbòmíì. kódà wọn àjọba. wọ́n tún jẹ mágàjí pẹ̀lú. wọ́n jẹ mágàjí. bẹ́ẹ̀ni. torí kí wọ́n lè bá máa talẹ̀ mọ̀lẹ́bí. wáò. La ilaha illallah. wọ́n bu gbogbo ẹ̀ta tán. Ya subhanallah. ọmọ ìṣẹ́. àwọn méjì ìwòye bẹ́ẹ̀ níbòmíì. níbòmíì. torí ìsákọ́lẹ̀. bẹ́ẹ̀ni wọ́n máa ru wá. àwọn míì wọ́n joyè bẹ́ẹ̀ níbòmíì torí káwọn ọlọ́jà lè máa ru ọjà wá fún wọn pé ẹyọ ti Dáúdù lọ́tọ̀. ẹyọ ti Dáúdù lọ́tọ̀ wájú ilé wọn là ti ń tajà. bàbá kílẹ̀ joyè fún. kílẹ̀ joyè fún bàbá. gbogbo ń tí ń wé láwà nílọrin yányá ẹ joyè nítorí ẹ̀sìn ni. Allahu akbar. ó yẹ ẹ̀sìn lẹ́jẹ́. ọ̀kanu orígun kanú ẹ̀sìn tí ó jẹ́ kẹ́sìn Ìlọrin ọ̀dànù bẹ́ẹ̀ni. náà ló gbóǹde wa. Allahu akbar. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àti ibi tí kálukú joyè sí o. ibi tí kálukú joyè síhun. gbẹlẹ tí ń gbàsá kọ́lẹ̀ ní sí. níbo ni ta ni ń san. wọ́n ń rù wá mọ́. àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ dàtẹ́ ìmúlẹ̀ kù sí tẹ́ tàbí sí. níbo ni ilẹ̀ kù sí ilẹ̀ ti bù ṣe. bẹ́ẹ̀ bàtà sánmọ̀ ló kù. ọ̀pùrẹ̀ talọ́wọ́ tó bẹ̀ tí ó lọ bẹ̀ à ń parí ìjà lágboolé ló kù. àpọ́nlé kan nìyẹn ná ẹ̀ lọ́ọ́ ké sí lẹ́yìn wá. tasi alanna limari a. bẹ́ẹ̀ni. an abaihi. aw asilihi. wanzur ila akhlaqi. ẹ wo alájà bẹ̀rẹ̀ sákì àríwọ̀ọ́lá. ẹ wò wò àpẹẹrẹ kanu. gbà tí wọ́n dé bí. bàbá wa Professor Saddam MC wa fi wọ́n sí jòkó wájú yìí. bẹ́ẹ̀ni. ọwọ́ tó lè yà nọ́ọ̀sì lẹ́yìn bàbá àríwọ̀ọ́lá ní ogun ẹ̀rọ gbogbo ẹni tí wọ́n bá jòkó ẹ̀yìn wọn ni ẹ jòkó tọ́ra yà bàbá Dáúdù gbogbo bẹ́ẹ̀ wọn. wọ́n tún wà nọ́ọ̀sì ẹ̀ lọ́tọ̀. alájà àríwọ̀ọ́lá wá dìde. Allah. wọn làwọn fẹ́ lọ kí àwọn bàbá sínú ilé. Allahu akbar. wọn wá darí wọn wá jòkó mẹ́mọ́. wọ́n wá jòkó lẹ́yìn. wọn wá lè jòkó lẹ́yìn. subhanallah. ẹni ó yẹ ká gbé síwájú. wọn lọ jòkó lẹ́yìn. kí ló wí àfa jẹjẹ. la tasi alanna limara a. ẹ má bí ọmọ nìyẹn kan léèrè. an abaihi. tàǹbà bẹ́ẹ̀. ẹ má bí. an abaihi. ẹ má béèrè pé tàǹbà bẹ́ẹ̀. aw asilihi. àbọ̀ máa lé wọn mo lé tí mo ní pilẹ̀ wọn. ẹ má béèrè. wanzur ila akhlaqi. ẹ sáwọ́ wà rẹ̀ wò ẹ mọ̀ ta ló bí n bò sí nílé wọn. subhanallah ẹ wo odidi ọ̀rọ̀ nu. ẹ má béèrè tàǹbà bẹ́ẹ̀. ẹ má béèrè ìpìlẹ̀ rẹ̀. bó wọn ti bí. níbo wọn ti bí ẹ má béèrè ẹ. ẹ sáwọ́ wà ẹ ti sáwọ́ wẹ̀. subhanallah tabdija. idahara umuruka fi ma'anayayni. alájọ àríwọ̀ọ́lá. wọ́n dá yín lóhùn. ibòmí wọn bẹ tí wọ́n da bíbí. ok. wọ́n da bàbá mbẹ. wọ́n dá bàbá. wọ́n da nípìlẹ̀. wọ́n tún dá nípìlẹ̀ náà. a máa fọmọ sàdánwò fún wa. o ti sún àwọn tọ́lọ̀ fi sàdánwò fún ilé babẹ. subhanallah kò síbi tí ó de wọ́n pèrú sí láláì tí kú. èmi pẹ̀lú rẹ̀ jábìrà wa léèrè. jábìrà wa. ilé bàbá mi ilé bàbá tiẹ̀ náà ládùúgbò rẹ̀ ládùúgbò mi sáà máa jọ máa dánwò bẹ́ẹ̀. Allahu akbar. ìwọ náà bíra rẹ wò ilé bàbá rẹ ládùúgbò yín sọmọ dáadáa lọ ń jẹ. ó kàwọn náà mọ̀lẹ́ yìí sí lánàá kí ni wọ́n ń pè lónìí. èwo ni wọ́n fi kún látọwọ́ ara rẹ. bíra ẹ̀ léèrè bẹ́ẹ̀. béèrè. ẹ dákun ẹ̀yin tẹ̀ ń sáré yẹn ẹ jẹ́ wọn ṣe àgbo ní la. idahara umuruka fi ma'anayayni. walam tadri aythul khata was-sawabu. bàbá Magaji tòní ẹ jẹ́ Magaji torí ẹ̀sìn. Allahu akbar. bàbá àjí ògbóǹde tòní torí pé nínú ilé yìí inú ilé yìí lè tàn ní tá a gbọ́ tá a bá tá a tún mọ̀ a gbọ́ àbá àtúwádàmà. bàbá ògbóǹde àgbà àkọ́kọ́ wọ́n wà náà tọ́ba fún alimi jagun. Allahu akbar. Allahu akbar. bàbá ẹ máa ń sọ àwa náà tẹ̀lé yín o. ibi tí lè yín àkọ́kọ́ ti ń jẹ́ pilẹ̀ nù. torí mo sọ̀rọ̀ kẹ́ńsà káàmà tó dààmú àwọn èèyàn díẹ̀. naam. wọn láyé fún àwọn tó bá tẹ̀lú bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó tẹ̀ lórí òsì fi bẹ́ẹ̀ lọ́wọ́. díẹ̀ àwọn tó tò. Allahu akbar. àwọn tó tò láàbí bẹ́ẹ̀ lọ́wọ́. àwọn tó tẹ̀lú Mẹ́kà náà òsì fi bẹ́ẹ̀ lọ́wọ́ bí àwọn tó tò.
nsọ náà. má wàá pè lọrin lásán ni ìpìlẹ̀ náà nù. wọ́n láwọn tó tẹ̀lé yìí ṣe báyìí fún ọ òun ṣe pèlè rẹ òun ṣe pèlè rẹ ni pé yọ máa yíwọ́ díẹ̀ díẹ̀. tọ́lá àwọn ìjàkújàkú ni máa tẹ̀lé. àwọn tó tòlú la fi bẹ̀ lọ́hùn. la ilaha illallah. no na àwọn májọ dààmú la. ìdáhàrà umuruka. ibà. fi ma'nayayni. wàlámù tadiri. haythul khata wa as-sawabu. ìsá kìlọ̀ pé. ìdáhàrà umuruka. fi ma'nayayni. àfáà bí láì alámọ̀rí rẹ bá gbé ìtumọ̀ méjì wá. wàlámù tadiri. haythul khata wa as-sawabu. ọ̀ wá mọ̀ wo lọ́dà ń bẹ̀ wò ní ọ̀dà. àbẹ̀wò ni ọ̀dà. fakhalif hawaka fa innal hawa. tó o bá fẹ́ tẹ̀lé síbi àgbákò àfáà yìí yapa ìfẹ́nú rẹ. tako ìtì ìfẹ́nú rẹ bá ní o ṣe tí ọ̀dà wọ yapẹ́. fakhalif hawaka. fi yapa ìfẹ́nú rẹ. fa innal hawa. tó ní ìfẹ́nú. yakudu nufusa. ila ma yu'abu. bàbá wa wọ́n de tó ní gbogbo ẹni tẹ́ ẹ bá ń dáwúdà magají tábùkù bá kàn lánàá tábùkù kàn lónìí. ìfẹ́nú ló ti lọ bí tábùkù ti kàn. ìfẹ́ ẹnu ni ta ló tó bẹ̀ tí ó bí mi mẹ́lòó mi dé bẹ́ẹ̀ ọwọ́ ayọ̀. ọ̀sẹ̀ ń tí ń jẹ́ àwọn òye báyìí tábùkù máa kàn bí tífẹ̀ ẹnu bá ti fẹ́. tífẹ̀ ẹnu bá ti ló kù. ó di pé ọlọ́run dá fọ́rọ̀ múlẹ̀ fún yín. bẹ́ẹ̀ni. ó sì káwọn èèyàn tí. alhamdulilayi àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn. tẹ́lẹ̀ fọ̀rọ̀ lọ wọn kì í báyìí là á sí. ṣé ká ṣe báyìí. nínú àwọn àgbà olóyè lórí bàbá Dáúdù Fágbà wa. bẹ́ẹ̀ni. bàbá rí máa kọ́ àpé torí tẹ́ jòkó bàbá bó ti rí nù. akẹ́ni. kọ́dà wà tá a ju yìí lánàá yìí nísì. 2009 mo di mo bọ́ sínú Ìlọrin ọdún kẹrìndínlógún 16 years. ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni bàbá àjọ mọ́lẹ́jì 450 ní pẹ̀lú ògùn ọdún. àmín. ní ojú bá ń kán kọ́ máa lọ. èwo ni ha. àníkẹ́mi bàbá ogun ní àsọ́pá ni. kò yé mi. ee bá sọ láta ni tó fi ta ni. kí ló kan fòrọ̀ ń bí àṣà fífín. ìmú ìlànà ìfín sá fòrọ̀ ní dá mi. ọlọ́mọ bí ma tán ẹ bá rí káfí dígé kan àwa là ń ṣàdúrà fúnra wa bí wọ́n bá ṣe tán máa lọ. alá inna ba'da nasi fitinatu nafusihim. ó kú ọmọ yìí. wala ahadun yu'dhihim ghayra qawlihim. bàbá torí ẹ̀sìn lẹ́bi jóye. ṣé ń gbọ́ bàbá. torí ẹ̀ ń bí kọ́. ìbéèrè ẹ̀ kan là ń tún fún yín o. ẹ fẹ́ bí kún ni. ẹ fi kún ni mọ̀nà. tọ́lá làwọn ọdẹ tó bá lẹ́sìn tí ò lẹ́bi. aláwo díẹ̀. yes of course. kẹ́sì yóò lè pé ẹ fẹ́ bí kún. ẹ fẹ́ bí kún. ṣùgbọ́n sẹ́ ẹ̀yin náà ẹ mọ̀rú tí ń bẹnu ẹ bí. ó yé wọn dáadáa. àwọn assignment mẹ́ta kan bẹ tọ́lọ̀ ń fún wa gbé àṣẹ bàbá wa Saddam ọwọ́ náà bá bí wa dà ká mọ̀ sí. naam. àmọ́ kọ̀ọ̀rọ̀ wù láti ṣe. ok naam. assignment mẹ́ta. tọ́lọ̀ ńlá gbọ́dọ̀ mọ̀ ṣe. bá mi ẹlẹ́kọ̀ọ́. wọ́n dá yín lóhùn. assignment mẹ́ta. tọ́lọ̀ ńlá gbọ́dọ̀ mọ̀ ṣe. kò sì rọrùn láti ṣe bàbá Dáúdù Fágbà. ẹja gbọ́. alájàrí wọlá. wọ́n dáhùn. alákọ̀ọ́kọ́. naam. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jákun ẹbí ẹ̀sọ́ ẹbí pọ̀. ẹ̀sọ́ ẹbí yín pọ̀. ntí ọ̀dà ló sì dá sínú ẹbí. la ilaha illallah. ká lọ ká má dé ká jẹ ká má yó ká lé ká má ba nu ẹbí lọ́wọ́ wọn ò sì bí ọdá kọ́ pa wọ́n tì. àwọn mẹ́ta lọ́ba yín lọ bí wúyè lórí ilé ọba. tani àti ta tún ni. àwọn kàmí gbọ̀ngbọ̀ngbọ̀n àwa lọ́lọ́run fún. wọ́n tẹ̀lé yín. àwọn làkọ́kọ́. ení. ẹlẹ́ẹ̀kejì sọ́ngbọ́. ẹ̀ ń gbọ́dọ̀ mọ́ tẹ̀lé anákùn fún yín bàbá. ó di méjì. ó di méjì. ẹ̀kẹ́ ìta ń kọ́. ẹni ọgbà túláàsì. ẹ sájà lọ wọn má sọ alẹ́ nu. torí ìran àwọn ẹlẹ́jọ́ dùn tí ọ̀bọ sí. èèyàn méjì náà ní ti bá. inna ba'da nasi fitinatu nafusihim. ó ti rí nù. wala ahadun yu'dhihim ghayra qawlihim. bàbá Ọlọ́run là gbọ́dọ̀ jákun ẹbí. njẹ́ o sì dá lóko sínú ẹbí. ìjọ dá lóko dànù ẹbí. ẹbí ni ọ̀fẹ́ dá fún wọn ọ̀fẹ́ kọ́ dá fún ọmọ yìí. wọn ọ̀fẹ́ dá fún yàn ká lọ ká má dé. bọ́bá tó wá dá fún ẹbí ṣe tó àti bá tiẹ̀ jẹ́. subhanallah. bọ́n bá ṣe kan nínú ẹbí àbùkù lọ gàfà. bàbá kí olùjìnà wọ́n kàn lábùkù lẹ́yìn. wọ́n kàn lábùkù lẹ́yìn. tọ́ bá ṣe ń tọ́ da. wọn ló ṣe bóun nìkan ni. bọ́ọ̀ bá yàwọ́ jù láàrin mọ̀lẹ́bí ntí ọ̀dà lọ́mọ gbọ́. wàhálà rẹ pọ̀ jọdá. ọbẹ̀ kú ná. ẹ ṣe bóun nìkan ni tí bàbá rẹ̀ náà ṣe tí ọ̀jẹ̀ mi rí ogún. ara fún mi sí owó rẹ̀ kí n ṣe lásán. ńlọ sí àyíwá ni. ńlọ kádàrá wa ni. ọ̀gù kádàrá tẹ̀yàn ńlò tẹ̀. alá inna ba'da nasi. bọ́ọ̀bá tó lówó tọ́ọ̀bá tó ná tọ́ọ̀bá tó sànú ẹbí. ó tún dáná. eléyìí bú ni. lágbólé wa gan àríwúlò rẹ̀. eléyìí bú ni. àríwúlò rẹ̀. bí ẹ bá ṣe pé kú dájú ó ti yẹ kó pa. àfa yìí. baba. fitinatu nafusihim.
àgbà kò lè bí Ọlọ́run sinaba bí yín dẹ má sọ ibi pọ̀. ó de ní baba assignment àkọ́kọ́ nù. assignment àkọ́kọ́ nù. ó de ní. assignment ẹlẹ́kejì. kàkẹ́ ànábì. baba Ọlọ́run ní aṣọ kan kò sì dá wa lórí sí kan. kò dá wa lórí sí kan náà. àwọn kan ga. àwọn kan kúrú. àwọn kan sanra. àwọn kan gbẹ. àní a máa ma pé èèyàn gbẹ mọ́ báwa náà báyìí bẹ́ẹ̀ wù ní sí nǹkan dé ẹ̀pẹ́ ni ó wọnú síra wọn. ok àwọn kan sanra. àwọn kan wọnú síra wọn. bó ti dànù. àfa àtọ́gà. baba aránṣẹ́ Ọlọ́run bá yín. àwọn kan dúdú. àwọn kan pupa. àwọn kan lè kówó jọ. àwọn kan lè kówó jẹ. àwọn kan mọ̀rọ̀ sọ. àwọn kan sọ jùà. àwọn kan lè tolé. àwọn kan lè dalérú. àwọn kan lè bínú. àwọn kan lè tó sùúrù. àtúwá dé masalasi wọn ni sáfù. ládàáni wọn wí nǹkan tí ò ní ṣẹlẹ̀. ẹ fèjì kákẹ́jì hàn ẹ fi kìkísẹ̀ kan kìkísẹ̀ àgbọ̀yún. ẹ fọ ọmọdé kan ọmọdé àgbọ̀yún. láyé kémi pẹ̀lú àbá yóò tó sáfù nísìn. ṣé wọn kà kó tí ndé kátó sáfù ṣé wọn kà kó tí lè ba léjìká ni. ẹ jẹ́ kẹ́sì ọ̀kara wọn. ẹsẹ̀ àgbọ̀yún. ẹ jẹ́ jìkà náà ọ̀kara wọn. irọ́ lélẹ́yìn ládàáni ẹ má wí mọ́. inna ba'da an-nasi fitnatu nafsihim wala ahadun yu'dhihim ghayra qawlihim. assignment di méjì baba. assignment di méjì. akramakumullah. Ọlọ́run ní aṣọ kan kò sí dá wa lórí sí kan. kò dá wa lórí sí kan náà. alájà àdìwọ alámòye yín. ẹ kú iṣẹ́. ọ̀gá ni yín. kùndùsì fún yín. ọ̀gá ni yín o. ẹ gbìyànjú. torí ibi tí wọ́n ti máa kó sí yàn kó láyé ọ̀là àwọn mọ́tò ni. bẹ́ẹ̀ni. bóòlù ẹ̀ ti kó ìjọ tẹ̀ ní kẹ́ra mẹ́rọ. kò sí ọgbọ́n tẹ fẹ́ dá sí bẹ́ẹ̀ sí ilé kò ní lọ. ọ̀sọ́nà rẹ̀ nbẹ̀lọ́ ń padà alibarika sí nbẹ̀ láàrin yín nbẹ̀lọ́ ń padà àgbákò sí la nbẹ̀ láàrin yín. nbẹ̀ láàrin yín ẹ kú iṣẹ́ bàbá. ẹ fi wá rí wọn tù kálí kí wọ́n gbọ́ jẹ́sẹ̀ ọwọ́ méjì wọ́n sì jẹ́sẹ̀ mọ́lẹ̀ fún yín. ọwọ́ méjì bẹ́ẹ̀ nìkan. tuwale. kẹ́yìn kìín o. kẹ́yìn kìín. kẹ́yìn ìbàjẹ́ pírẹ́sidẹ̀ntì ẹ̀rù Nàìjíríà ọba ọlọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀sìn dáadáa àbáríkọ́lá nẹ́bí ẹ̀kú náwó. assignment di méjì. ó di méjì. naam. Ọlọ́run ní aṣọ kan kọ̀dá lórí sí. kọ̀dá wa lórí sí kan náà. kàkà nàbì. baba. ẹlẹ́kẹta. naam. tọ́wá lẹ́jù. èwo ni rí. baba Dáúdù. wọ́n dáhùn. wọ́n ní ká lò fẹ́. sẹ́bẹ̀ ni tẹ́ ń fẹ́ lẹ́mọ̀. ẹ̀yin afẹ́ la mọ̀. kálí ma ti ń fẹ́ yìí. àmọ́. Ọlọ́run wa ní baba bí yín dẹ̀ má lò fẹ́. subhanallah. asámẹ́ẹ̀tì tó lé ni. ó lágbára baba ó lágbára o. àfa. baba. torí náà torí ẹ̀sìn lẹ fi joyè. èyí ń lẹ́ mójútó. ẹ wà mójútó ẹ bí kun káṣí yín má bàa bàjẹ́. kọ́ má bàa bàjẹ́. wọ́n dá ẹ̀yin bàbá wọn. ẹ̀yin bàbá wọn. wọ́n dá ẹ̀yin bàbá wọn. àfi kẹ́ mánéjì wọn. ẹ mánéjì wọn náà ní. àwọn bàbá tàná náà mánéjì àwọn kan. bàbá nínú pilẹ̀ tí ilé yín jẹ́ pilẹ̀ fún ilé yìí. ní ilé yìí. inú àwọn bàbá tán bá fa nímì jagun. tí Ìlọrin fi stable lónìí. ògbóǹde jẹ kan. bàbá yẹn máa ń sọ àwa náà tẹ̀lé. ó di méní. inú ilé yìí. inú ilé yìí. ẹ ti jẹ balógun Fúlàní mẹ́rin. bẹ́ẹ̀ ni. balógun Fúlàní ti jáde inú ilé yìí rí. ọlọ́mọdé àgbọ̀ tán lérí lẹ̀ fa. àmín àmín. so di méjì. ó di méjì baba. inú ilé yìí ìmáàmù àgbà lọrin lánàá. àfàwà àgbà alimarhum tí àwọn dókítà ń bájú kọ. bẹ́ẹ̀ni. alimami Dasuki. rahimahullahu ta'ala. inú ilé yìí náà ni o. fitinatu nafsihim. bẹ́ẹ̀ni. wala ahadun yu'dhihim ghayra qawlihim wada'uhum. oyè tẹ jẹ n bọ àdó náà fà jẹjẹ. akramakumullah. oyè ẹsìn lẹ jẹ. oyè ẹsìn lẹ jẹ baba. qala professor qala hakim. kí ni professor wílé díẹ̀ káwa. mahama khadamuta libashara. mahama khadamuta libashara. ayakumullah. baba bó tilẹ̀ o kẹ́ẹ̀sì bọ̀ yìí sí èèyàn tó kẹ́ẹ̀fẹ́ rí ṣe kẹ́ẹ̀fọ́rùn ṣe. wa mahama dọ̀háìtà min ajilihim. subhanallah subhanallah. bó tilẹ̀ o kẹ́ sacrifice tó torí ẹbí torí ara torí àwọn èèyàn. tura rẹ lẹ fún wọn tó. subhanallah. baba wọn dáhùn. fala tantazir minhu irfanan bil jamil. ya rasulallah. wọ́n yẹ fi orí sanre. wọ́n yẹ fọre sanre láyéláyé. wọ́n lérò rẹ̀ kan sí ọ. ọ sọ́ra rẹ dilẹ̀ lẹ̀ fún wọn irọ́. ṣe gẹ́gẹ́. wọ́n ní. ẹ má retí ẹ kí wọ́n fi dáadáa ṣe dáadáa fún yín o. ẹ má retí ẹ baba. wọ́n à ń ṣe yẹn wọ́n à ń ṣe.
ẹ gbàgbé wa sẹ̀sìn. ẹ wá sẹ̀sìn ni. sísè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí inna ma'al usri yusra. yóò lè yọ dẹ náà ni. ẹ máa mi sí ẹ ni. ẹ dàlú tiẹ̀ ni. gbogbo ẹbí náà kọ́ ní òye tì í. àwọn tó gbà tí yọ wà. dáadáa. bámu. dáadáa. baba kí ló wí àfa jẹjẹ. Alá inna ba'dan nasi. ẹ gbọ́ àwọn àyàn kan bẹ́ẹ̀ o. Inna ba'dan nasi. àní tí pé apá kan àwọn èèyàn sápá àwọn èèyàn kan bẹ́ẹ̀. Fitinatu nafsihim. ayé ò ṣe wọn o àwọn náà ń ṣera wọn o. àwọn ni wọn ń ká. Fitinatu nafsihim. àwọn gbogbo ntọ́sẹ̀ ṣe lónìí wàláhì ìwọ ló ṣe rà ní. ìwọ ni ẹnìkan ò sí ọ. Fitinatu nafsihim. tọ́ra àwọn kan bẹ tán ọ̀tọ́rọ̀ owó tán ọ̀tọ́rọ̀ mọ́tò tán ọ̀tọ́rọ̀ kankan lọ́dọ̀ ọlọ́run ju gbọ́dọ̀ sá máa sọ mi lọ máa sọ mi sádà bùbù mi má jẹ́ nǹkan sọ àwọn ọmọ mi má jẹ́ nǹkan sèmi náà má jẹ́ àwọn ọmọ mi ó kó sọ́wọ́ má bàtà kó sí wọn. ìbéèrè tí wọn nù. táwọn nítorí ẹ̀ sáìsùn o. àwọn ni wọ́n ro kọ́mọ wọn àfa yìí kọ́mọ wọn lọ kọ́mọ dé lọ́mọ tiẹ̀ fi lọ tí ò dé. àwọn olóní kọ́ wọlé kọ́mọ lè jáde mọ́ ìwọ náà fọ́lójú tó rí nàmọ́ lónìí. orí nàmọ́ ẹ̀rán wọlé oní. afa ẹ ń dupò bàbá tí wọn ìyá tí wọn bá wọn dupò lẹ́yìn sádàbòbò mọ májà kankan sọ àwọn ọmọ tèmi o májà kankan ṣe wọn àwọn tó bí wọn ò sùn lẹ́yìn kí kankan mọ sí àwọn ọmọ tiẹn àwọn ọmọ tí wọn ni wọn gbógun ti. Alá inna ba'dan nasi. ìyá tó ní kò ní jèrè ọmọ rẹ mà ti jèrè tiẹ̀ wọ́n lọ́ọ́ ma jèrè tiẹ̀. yá jèrè ẹ̀. Inna ba'dan nasi. àwọn kan bẹ ayé ò ṣe wọn. Fitinatu nafsihim. àwọn ni wọ́n ṣera wọn. Wala ahadun yu'dhihim ghayra qawlihim. àbá yìí ẹnìkan ò sì lè wò wọ́n sàn ẹnìkan ò sì lè ba tiwọn jẹ́ ọ̀rẹ́ ni wọn lọ ba tiwọn jẹ́. ọ̀rẹ́ nu wọn ni. wọn sì ní níbo sàn àfọwọ́rọ́ náà ní tuntun sùn. ẹ̀yin yóò ti dá. wada'uhum minhum. ìwòsàn tẹ́ ń wá yìí àfa yìí. wa fihim dawa'uhum. wada'uhum minhum. àgbákò tí ń ṣe wọn àárẹ̀ tí ń ṣe wọn àwọn náà lọ́sà fọ́fà rẹ̀. àwọn ni. wada'uhum minhum. ariwo aláṣẹ yọ ọlọ́ọ̀kẹ́ tí wọ́n rò lẹ́mẹ̀kẹ́ ìwọ ọ̀sà kùnjọ kan. sẹ́ńtọ́rù wúyẹ́ lẹ́bi tiẹ̀ nù. lẹ́bi tiẹ̀. okùn mo rọ̀ fọ ọmọ tó sì lọ́la. kò sí wàhálà kò sí gbé. wada'uhum minhum. bóòlù àfa wa Sàdámù ó ṣe yọ ọlọ́ọ̀kẹ́. ó ṣe yọ ọlọ́ọ̀kan tọ́wọ́ àtẹnudọ́lẹ̀. dókítà sókè yọ ọlọ́ọ̀kẹ́ wọn ni ọkùnrin yìí náà ó tó gẹ̀ fìlà. mọ́sá yọ sàárẹ̀ ọ̀njọ́ náà ń sàpàdà ní ọdún. wo sàlùsẹ́wù tá n lé látijọ́ ìta àbá. báyìí ó tún gẹ̀ fìlà yìí. máa retí kí wọ́n gbọ́ ọmọ rẹ wá jìlọ̀jìlọ̀ lọ́la wọ́n ń gbọ́ ọmọ rẹ bọ́ jìlọ̀jìlọ̀ lọ́la. okú retí. wada'uhum minhum. bó o ti ru àgbákò sọmọ lọ́mọ yín padà sọ́dọ̀ rí ni. wa fihim dawa'uhum. àárẹ̀ tí ń sí ọ wọlọ sàtọ́fà rẹ̀ wọ́n lọ sí wọ́n rẹ̀ sàn. wa laysa dawa'un. kò sóògùn tá ìtọ́jú. ghayra islahi fi'lihim. àfikún ọlọ́tún tó bàjẹ́ sí. ẹnu rẹ̀ ń náà lé. tó bá rí tó bàjẹ́ tó ṣe ajẹ́gbẹ́ tí o lè da mọ́tò ìwé. láyéláyé. wa man fakka kafan. kí ló wí. wa man fakka kafan. kaffa fakkan famuhsinu. wa man fakka fakkan kaffa kaffan fasayyi'un. mabọ tó ìkẹsì. akhifuka kaffan kuffa fakkan wala takun kafifan tafifan inna ajraka ajrun. àwọn oníkẹ́wù nìyí èmi máa ń sàárù rẹ̀ ni. bọ́bá ẹgbẹ́ bá ti máa sàárù rẹ̀ kí ni ẹja máa rú tọrọ yẹ wá. wa man fakka kaffan kaffa fakkan famuhsinun. bàbá Dáúdù ẹ̀yin lẹni gbólóhùn kan yìí. ẹ̀yin lẹni gbólóhùn kan yìí ká sọ. kí ló wí. wa man fakka. ẹ bí bàbá Dáúdù fàgbà lẹ́rìí kí ni wọ́n ń lò. kí ni wọ́n lò. àjídèwé gbogbo gbà. tó o bá sọ èmi ni wá bí. ẹ bí wa àwọn sọ. ìtàn ní títà sí ni bàbá rẹ. ẹ tú èmi náà yọnu sí bẹ́ẹ̀. Professor Sàdámù bàbá rẹ níta sí ni ẹ tàdé sí. àní ẹ tú. n tẹ́ ń lò tó pọ̀ sí wọn náà la. kí ni nǹkan yẹn. gbogbo ayé náà mọ̀ lónìí. ẹ sọ. bàbá Dáúdù fàgbà. wọ́n dá yín lóhùn. wọ́n tẹ́wọ́ báyìí. wọ́n di ọwọ́ kankan. Allah. àgbà tó bá lè diwọ́ tí ọba tẹ́wọ́ yóò máa dààmú ní jíìkú. yé. wa man fakka kaffan. àfa yìí. bàbá. ẹni ọba di owó. tó diwọ́ kókó. kaffan. má bọ̀. kaffa fakkan
فمحسن èyí tí ẹ̀kọ́ tẹ́lẹ̀ ọwọ́ tẹ́lẹ̀ afa wọ́n máa ń kílò wọ́n máa ń káfa káfa. ومن فك كفا ẹni ọba tẹ ọwọ́ rẹ̀ báyìí. كفا فكا فمحسن ọwọ́ lọ tẹ àmọ́ dinu. baba dàdú fa gba tẹ́wọ́ àmọ́ dinu. Allah. ومن فك ẹja wí kó yẹ wọ́n tẹ́wọ́ àmọ́ wọ́n dinu. lọ́nà wo bàbá ẹ̀ dákun ẹja gbọ́. wọ́n lọ ọrẹ ni wọ́n máa ta. ok ọ̀tọ́ ọmọ ọlọ́mọ kan tán sẹ́pẹ̀ fún mi. láyé wọ́n tẹ́wọ́ wọ́n tẹnu wọ́n tẹra wọ́n di ẹnu. wọ́n di. gbogbo ntọ́ ọba ṣe ọlọ́wọ́n sàmánà rẹ. yọ sàmánà rẹ. لا إله إلا الله òwú àmúhùsínú ní a fi ń jẹ́ nire. ni wọ́n fi ń jẹ́ nire. فمحسن ẹni rẹ nu. ومن فك amẹni ọba diwọ́. فكا tọ́ba diwọ́. كفا كفا وسيء ọba tu ẹnu lẹ ọlahun òtólọ́rọ̀ rẹ. òtólọ́rọ̀ rẹ lẹ́nu. ẹlẹ́rìí gbúnu. wọn ni ẹ má dọ́dọ̀ má gàjí nǹkan ni yóò wí. أخي فك كفا ọmọ ìyá mi. أخي فك má bọ̀. كفا má bọ̀. كف فكا ولا تكن lọ́ọ́ tẹ́wọ́ kó o dinu. má jẹ́ ni tó ṣe pé. ولا تكن má jẹ́ kíni. كفيفا má jahun. طفيفا má jahun. إن طفيفا. طفيفا má jẹ́ ọmọ yẹ̀yẹ́. طفيفا má jẹ́ lérí ibú. طفيفا ìtàríwọ̀ lánàá lónìí ọwọ́ lọ tẹ́ ó dinu ni. láyé làdìmánu. ọ tẹ́wọ́ ọwọ́ dinu. ó dinu láyé làdìmánu. كفيفا طفيفا إن أجرك أجر má jahun. má jẹ́ ọmọ yẹ̀yẹ́. má jọ ọmọ yẹ̀yẹ́. torí pé ẹ̀san tó gbà tí ń bẹ lẹ̀ dìbì. ọkọ̀ alẹ́ ni ó ti wà lẹ̀ kó lè gbé. àfàyè rẹ̀ dúpẹ́ fún ọ àfàyè àwọn ọmọ rẹ̀ dúpẹ́ fún ó ọ. ti rí nù. baba àdùkọ́ ni wàá bá yín sọ̀rọ̀ àyà kan. ẹ já ké ká máa lọ. fastaqim kama umirta. أعوذ بالله من الشيطان الرجيم suratu Hudu àyà. بسم الله الرحمن الرحيم suratu Hudu àyà 112. فاستقم كما أمرت ومن تاب معك. ومن تاب معك tábà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹsì tábà. ومن تاب معك bẹ́ẹ̀ni. ولا تتقوا إنه بما تعملون بصير. baba fastaqim kama umirta bọ́lá ohun ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dú ẹ̀sìn lẹ bàbá wá bẹ́ẹ̀ sí. ẹ̀dúró bẹ́ẹ̀ o. ẹ̀sìn lẹ wá sí. ẹ má jẹ́ wọn bí nǹkan mi tàn yìí o. gbogbo balógun olóyè dáwùdù lẹ́yìn ànẹ́bí ẹ̀sìn ni. ẹ̀sìn ni kò sí tí wọ́n lè fi tan fúlàní. ajé akínní ajé ògbóǹde ajé asakasaka gbogbo tọrọ máa fa alimi yẹnyẹn ẹ̀sìn ni. ẹ̀sìn ni fúlàní sì máa dúró tẹ̀sìn dáadáa. فاستقم كما أمرت. níyà yín lánàá ní ń jẹ gúrẹ lónìí ó ti di sí ó ti rẹ. di sí rẹ̀ fúlàní náà ti ń sòde wọ́n ti ń ta tẹ́ǹtì. níbi ìdí ọ̀dán wọn ti sòde ń jọ̀hún ẹni ọba jòkó lérí àga mágàjì ni. فاستقم كما أمرت. baba Dáúdù baba ètùmí ni ẹgbọ́n nìyí. ìwọ bẹ̀ má mo ti bú màmí náà mo ti bú màmí báwọn màmí nù ń jòkó. Dáúdù fún àgbà ọ bí Ọlọ́run ti mú ọ. ó ti mú mi mo ti dákẹ́. ó ti bú alẹ́ baba ìyá rẹ náà. ní ìsọ̀rọ̀ mọ́. فاستقم كما أمرت. baba bọ́lá ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dúró bẹ́ẹ̀ ni ẹ̀dúró da pẹ̀lú ẹbí yìí o. àwọn baba tàná ṣe. wọ́n ṣe. ọjọ́ ti ṣe bọ̀ wá. Allah. ọkàn yín nù. Allahu akbar baba ọkàn yín náà nù o. فاستقم كما أمرت. bàbá kìlọ̀ fún yàn kọ́bá yọmọ lóhùn kí má bàtà àgbàlagbà jẹ́ bá rárá tí ọ̀yà bá tiẹ̀ jẹ́ ni má bàtà rẹ̀ jẹ́ ni. tí wọ́n táwọn ti ṣe ó ti lọ. ó ti lọ bàbá. bọ́ ọba ṣe é dà tí wọ́n lè bàjẹ́ bó o ṣe é dà tí wọ́n lè bàjẹ́. tí wọn ò lè bàjẹ́ ó ti dá already. ìwọ ló kù kọ́ má bàtà rẹ̀ jẹ́. má bàtà rẹ̀ jẹ́. gbogbo ẹni tẹ́ súnmọ́ bàbá bá mugun sariki ṣé mugun bàbá dà. àfa yìí bàbá. bọ́lọ̀ ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dó pẹ̀lú ẹ̀dúró bẹ́ẹ̀. ẹ̀dó bẹ́ẹ̀. فاستقم كما أمرت. báwọn àwọn àgbàlagbà wa àìpẹ́ bàbá yín ò ní. ọ̀fẹ́ bíi bú nù. ọ̀fẹ́ bíi bú. ọ̀fẹ́ bú yàn nù. àwọn àgbàlagbà yín jọkìlì àná. bá a ti wí nù. bí wọ́n ti dúró da pẹ̀lú ilé àfa ní mi tí wọ́n di tẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́yìn náà. فاستقم كما أمرت. bàbá wọ́n dáhùn. àwọn bàbá àwọn àgbàlagbà tẹ́ ẹ gbà kó fún. tẹ́ ẹ gbà kó fún. mọ̀ ti jábọ̀ kọ́ kàn lórí látara dé. ẹ̀yin náà má gbà o ẹ̀dúró bẹ́ẹ̀ ẹ̀dúró. فاستقم كما أمرت. àwọn tó gbà lánàá kí wọ́n rí ta. kí wọ́n rí ta lẹ́tí tán. ọlọ́lọ́ ni wọ́n jẹ. bàbá yìí náà ló tọrọ lọ́wọ́. فاستقم كما أمرت. kìí sẹ́yìn nìkan o. ومن تاب
معك ọmọ ń tábà àwọn tó bá sọ̀rọ̀ ń dà ní ẹlò fún gbogbo àwọn tó bá tìyín ni mo ṣe tìyín ni mo ṣe tìyín ni mo ṣe bàbá ẹ kìlọ̀ fáwọn náà kan dúró bẹ́ẹ̀ ti dúró káwọn ọmọ fọkọ yín gbalẹ̀ táwọn àná ti tà. bàbá kàkà tí ní ká ẹ má débi ilẹ̀ ń mọ́ ẹ sì ránṣẹ́ jẹ́jẹ́ yín lẹ gbogbo. ọ̀gbọ́dọ̀ gbókọ yín lọ gbalẹ̀ táwọn kan ti tà. ẹ wọ́n lá máa tún ta nísìnyí rárá kẹ́yìn òsì rán wọn ń sẹ́. ومن تاب معك ẹni káwọn náà dó bẹ́ẹ̀ yìí bá ti dó pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni bàbá ká má fọkọ yín lọ gbóbi olómi o. bẹ́ẹ̀ni ntọ́jẹ́ mọ dáàbò wa lónìí májísírèètì ni. ní kíni. àwọn nu wọn máa yọ gọ́bù dájọ́ fara lé ni wọn bá dájọ́ fún mọ̀lẹ́bí wọn yọ gọ́bù. ìdájọ́ mi. láyìíká sọ̀rí. ọ̀ ń lọ́nu. ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير. baba wa ajá ògbóǹde tòní ńgbà wọn lé mi ní ṣèwáàsí wọn bá dé bàbá ògbóǹde tàná látòjú oorun. wọ́n wá rán yín sílé. wọ́n rán yín sí wọ́n ní jẹ́ àwọn ọ̀sọ́ wọn mi. kí ni wọ́n ní ẹ wí bàbá náà ń gbọ́. wọ́n wá pè yín bí mi ó ti pè yín wọ́n ní yáàbù náà yá ajé àtọ̀ní. la tadhak min ghairi sababi. wọ́n máa rẹ́rìn láì ní rí sí o. ẹ yà bá wà lóko tẹ wà kò ní rẹ́rìn tí ọmọ tí. no kò ní rẹ́rìn tí ò ní túmọ̀ àwọn ẹ̀rín kan ti ń bẹ tí ò àwọn ẹ̀rín ìtẹ̀tẹ̀ wúrẹ̀ ẹ má rìn. wala tamshi bi ghairi adabin min ghairi adabin. حياكم الله. baba ẹ má máa rìn ká tí ọba ti nítumọ̀ jáde tí ọba nítumọ̀ ẹ má jà. ẹ má jà. ọlọ́njà ní ìgbẹ́ tí a máa lólé àjíà Masha ọlọ́run tó fi yín sá. Masha Allah. lánàbí ẹ ṣe sá ọlọ́run àlùbáríkà sí tẹ̀sùn báyìí ọlọ́run àlùbáríkà sí ọlọ́run àlùbáríkà sí. baba ètí ìdáka ayé àtọ̀ nkélé o. àti ìkómi àìkédélẹ̀ ọ̀rọ̀ táwọn àgbàlagbà fi ránṣẹ́ là ń wí lọ́wọ́. Masha Allah. ẹ jẹ́ kí baba gbọ́rọ̀ mi dáadáa. ẹ dákun ẹ jẹ́ bàbá gbọ́. baba wala tas'al amma la yunik. ǹjẹ́ ọba kan yẹn má wádìí ẹ má wádìí ń pa ẹ̀. ǹjẹ́ ọba kan yín ẹ má wádìí ẹ̀. أكرمكم الكريم. ya bunayya. eré ọmọ mi. baba àjẹ́ àtòní. innahu man yarham yurham. innahu man yarham yurham. يرحم. Ayakumullah. baba tara ni sọ fún yín pé ẹ má gbàgbé o. ẹ má gbàgbé o. ẹni bá ṣàánú náà ní ọ̀rọ̀ àná. òun náà ní ọ̀rọ̀ àánú gbà. ẹ ṣàánú ilé. ẹ ṣàánú ilé ẹ ṣàánú àdúgbò. ẹ ṣàánú àdúgbò. ẹ ṣàánú Ìlọrin. ẹ ṣàánú Ìlọrin. حياكم. ومن يقول الخير يغنم ومن يقول الخير يغنم ẹnití rere bá ń dà lẹ́nu ẹ̀ ọ̀rọ̀ rí tí ń bá ń tẹnu ẹ̀ jáde yagnamu afa yìí yóò jèrè ẹ̀. yóò jèrè ẹ̀ tí ń sọ̀rọ̀ rí yóò jèrè ẹ̀. Allah. ومن يقول الباطل يأثم ẹni tí ń bá máa àgbàlagbà tí máa ń sọ jákujáku lẹ́nu tí máa ń sọ rádaràda lẹ́nu yóò darẹ̀ lẹ́bi ya'tham yóò darẹ̀ lẹ́bi. yóò bílẹ̀mù ara ẹ̀. baba wọ́n dáhùn. wa man la yamliku lisanahu yandam. أكرمكم الكريم. ṣé mo sọ fún ọ lẹ́ẹ̀kan. pé kí ni. mo ní síre ó ti di síre ó ti kú ní gúrẹ̀ ó ti di síre. gúrẹ̀ wọ́n ti kú o wọ́n wá síre. ìyá yín gẹ́gẹ́ fún rẹ̀ gúrẹ̀ ní tẹ́lẹ̀. tẹ́lẹ̀ ó ti wá di síre. ó wá di síre. ọ̀nà tí ń lo fóònù 100. gàá ní tẹ́lẹ̀. ok ó ti wá dìgbòrò. ó ti dìgbòrò alihamudulilayi. sọ̀ngọ́ mo ń tẹ̀lé gúrẹ̀ ní tẹ́lẹ̀. but táǹpẹ̀ ní nísìnyí gàá. tí wọ́n ti yán mi nǹkan mẹ́ta. ó ti wá di síre. oúnjẹ mẹ́ta náà nìyẹn wa máa nìyẹn fílà ní máa jẹ ìnà fílà ní máa jẹ oúnjẹ mẹ́ta ni. kí ni wọ́n jẹ. ìyànnárì Ení. mẹtìnárì àti fòmárì. madala. كره. nbẹ a bá se ba du a dama fini ala wa du sa ala wa tu barike ala ihoro fata gọhọ kulu alawu tẹti. bíbélà ní bá ń kíra wọn ni ẹ wá wòran wọn lè lo wákàtí méjì lérí ìkúnlẹ̀ ẹ sì ní màtúmọ̀ tí wọn tọ̀họ̀ dẹ̀ kò yé mi. فاستقم كما أمرت
ní kílò. wàlá tẹ̀tẹ̀gá innahu bima ta'maluna basir. sẹ́ni bí tẹ́ so mọ́. bàbá àyà rẹ̀ nufa bàbá àyà rẹ̀ ní. kí ni wọ́n wí ta ló sọ̀rọ̀ nísìnyí Fúlàní ni àbí èèyàn. fastaqim kama umirta wa man taba ma'aka wala tatghaw innahu bima ta'maluna basir. bàbá Dáúdù Fágbà. bàbá ń da yín lóhùn. sórí ntọ́mọ ọmọ rẹ̀ ń dá. rárá wọn ò wò yà yín. wọ́n so mọ́ kẹ́ẹ̀sì ní àyè. àwọn ọ̀gbọ́n nǹkan tí ń sọ bàbá ọ̀gbọ́n wọn ló yẹ kó. wọn ò lókùn tí wọ́n sọ. bàbá bẹ́ẹ̀lì rẹ̀ wọ́n àti ọ̀ya ní sọ́ǹgbọ́n àfa tó ga wọ́n máa ń láyẹ̀ mọ́líkù lẹ́sàánà ò yàndàm. Allahu akbar. gbogbo ẹni tí ọba ti kápẹ́ ẹnu ẹ̀ yọ sàbámọ̀ gbẹ̀yìn ọmọ ìpìlẹ̀ tí ọmọ pẹ́ nìkan là sọ̀rọ̀ sí. Subhanallah a ní kò sẹ́ni tí ń lè sọ̀rọ̀ sí máa sọ tí ó pa ọ́ ló ń wí o. èèwọ̀ ọlọ́wọ̀n dáadáa wúlò náà tí ì lè sọ̀rọ̀ burúkú sí. máa sọ ọ sọ tiẹ̀ mí ẹ̀. ọlọ́wọ̀n dáfá náà tí ì lè bá tiẹ̀ jẹ́. ọ bẹ sọ̀rọ̀ kúnnù. káì. baba wọ́n ń da yín lóhùn. níparí ọ̀rọ̀ baba Dáúdù tàná tó fẹ́ràn mi sí. táwa fi ràn lẹ́nu. wọ́n ní wọ́n máa ń ta aná náà la máa ń ta máa ń nà. Allahu akbar. ẹ̀yin oníkẹ́ wọn bínú o dókítà èmi bá yín sàárù kéwù ni. ọ̀bùwà ní ọ̀bù wọn ò bínú. bàbá wa mú kádàmù dà. wọ́n ń da yín lóhùn. èmi bá yín sàárù kéwù. àní ẹja máa rù ú tọrọ da. ẹ̀yin lẹ ní. àrù kéwù da. wọ́n máa ń ta aná náà la máa ń ta máa ń nà. Ada Allah. baba ẹnna b'a le ṣe sùúrù náà la máa ń ta máa ń nà yọ kpara rí n tí ń fẹ́. wàláyé òkun tí ń fẹ́ ní ọ̀wọ́lé wa bá ń rọrùn. ko tí ń fẹ́ yọ kpara wọlé wa bá. ní rọrùn. kele wuya fa jẹjẹ. fastaqim kama umirta. gbogbo ilé àjẹ ògúndé bọ́lọ̀ ti pa ayé lásìkò ẹ̀ ló bẹ̀ ẹbí o bẹ́ẹ̀ o. wa man taba ma'aka. baba yẹ lọ́ta o. ọ̀tá bá wo. ntí bá ní du yìí tí ọba alálùbárí kàní rẹ ní du. òun náà bẹ́ẹ̀ ni èèyàn kan débẹ̀ bọ̀rọ̀ gidi. àwọn tó bá yẹn dùn sọ́mọ àlè ni wọ́n ni. ẹjọ́ lẹ́tọ̀ọ́ sí i. bẹ́ẹ̀ ni yes of course. wọ́n jọ sẹ́yìn lẹ̀ ni. bẹ́ẹ̀ ni àwọn náà tọ́ sí. kò kún mi ọ̀tá kò mí ni ẹ fà á mara o. ẹ fà á mara wọn lè má fẹ́ wáyé. wa man taba ma'aka. àti ẹsì kìlọ̀ fún gbogbo ntọ́ bá sọ̀rọ̀ nígbà tá láwọn bẹ pẹ̀lú yín. wọ́n má bẹ́ẹ̀ nìkan jà o. ẹ̀ràn wọn lọ́ta sí i. ọ̀tá bá wọ ẹ̀ bọ́. wala tatghaw. ẹ má kọjá la o. wala tatghaw. ẹ má béèrè kìlọ̀ lọ́wọ́ sí o. wala tatghaw. ẹ má fi kọ́ ọba ìdára ta ẹ má béèrè kìlọ̀ lọ́wọ́ sí o. wala tatghaw. ẹ má gara sọ́lọ́ wọn o. innahu bima ta'maluna basir. ọlọ́lọ́hún gbogbo ntẹ́ ń ṣe pápátá kò sí ìtọ́lọ́wọ́ ní kun bẹ́ẹ̀. gbogbo ẹ̀ lórí ọba alámọ̀tán. má yà kásí wa. wala tarkanu ila alladhina zalamu. baba àwọn tó súnmọ́ yín pọ̀. sẹ́ẹ̀ ti joyè náà. gbogbo ẹni tí máa ń pẹ́ furasí lágbájá ẹ má dara dé ẹ o. má dára dé. wala tarkanu ila alladhina zalamu. ẹni bá ti ń gbọ́rọ̀ yẹn wá láyìí dàgbẹ́ ẹ má ba ṣe ẹ má súnmọ́ ẹ má bóun ẹ gan má sí. bọ̀ nǹkan ṣe. fatamassakumun naru. tọ́lá lábò sínú bẹ́ẹ̀ báyìí ti bá lábò sí ti kò síbẹ̀ tí lè bẹ́yẹn ti lè wò kírun tó yọ sọ̀yàn dọ́mọ náà ni. fatamassakumun naru. bẹ́ẹ̀ bá ti gbàmọ́ra lábò sí yẹn dọ́mọ iná ó sì gbaluwa rẹ̀ mú. wa ma lakum min dunillahi min awliya. alágbà alẹ̀ kájọ́ gbà yín lẹ́nu bàbá àgbà kọ́dà wọn jọ jagbà láàfà àlì mi ni wọn lè gbà yín lẹ́nu láti kí a mọ́. thumma la tunsarun. ọlọ́run náà sì ní àníyàn wọn lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ kò ní lójú kò ní lẹ́yìn. lójú kò ní lẹ́yìn bàbá ẹni. káyà kasi kékasi. wa akimi salata. baba ẹ máa kírun ẹ kírun náà tẹ́lẹ̀. ẹ ń kí tẹ́lẹ̀ ẹ̀dùn ní ẹ máa gbọ́ má bọ̀. tarafa nahari. gbogbo wákàtí márùn ẹbí kírun. wa sulafan minal layli. èyí tá ẹ fi ní sùnù. sọlá famina lẹ́yìn ẹ má sùn woro baba ẹ má sùn tán o. ẹ má sùn tán o. àgbàlagbà yìí wọ́n ní ma sùn dáadáa díẹ̀ ni ẹ má sùn. díẹ̀ ni ẹ má sùn lóko. ọ̀sán ni ẹ má sùn dáadáa. wa sulafan minal layli. kò sí kíní kẹtí ń bọ̀ lókè tí ó dẹrù bàyí ma. kò sí ma. àmọ́ tí ò ní jẹ́ ẹ̀sùn ní kí bó làwọn ọmọ ó ti dèèyàn lásìkò tí. ọmọ ẹbí ọmọ ara ọmọ ọba kan ẹni ọkàwé ẹni ó jẹ́ nísẹ̀jọba ẹgbẹ́ ẹni tó wà lókè bó ìròyìn wálẹ̀ ẹni tó wà nílẹ̀ bó ni ó ti ní tẹ́ẹ̀ fi ní lójú oorun o. innal hasanati yudhibuna sayyi'ati. torí
nítorí dáadáa tẹ́ ń bá ń ṣe òní ọmọ bu àìdá yìí mọ́lẹ́kùn lọ́dọ̀ Ọlọ́run kò ní jẹ́ ká àìdá yẹn hàn mọ́. ẹ má pọ̀ ọmọ tí yín nìkan ló dé yẹn o. gbogbo ọmọ ilé ni ẹ tọrọ fún. ǹjẹ́ fi ní lójú oorun. ẹ má da yẹn lọ́tọ̀. torí wọ́n fi sọ̀gbà yín ló kọ ni. bẹ́ẹ̀ni wọn lásìkò bàbá dà ládìkíní báyìí wọ́n mọ owó tí wọ́n dì lásìkò tí yín náà o ẹ má sùn o. ẹ má sùn o. kò sóorun o. dhalika dhikra lidhakiri. àwọn tó dérú àyè yìí lánàá tó ń lò pẹ̀lú ọpọlọ táwọn náà máa rántí nù. mo gbà nítorí ẹ̀sìn àmọ́ bò ní ti lò ó tẹ́ bí òfin jàlùbáríkà tí mo gbà yìí. tẹ́bí òfin tara mi ṣe ríire. ẹ ti dé pọ̀ àwọn àgbàlagbà. ẹ ti débẹ̀ o. gómìnà wà yín ni. wọ́n wà yín ni. sẹ́nẹ́tọ̀ wà yín ni. wọ́n wà yín ni bàbá. bẹ́ẹ̀ bá wà bẹ́ẹ̀ bá ní dáúdù lọ́dọ̀ sẹ́nẹ́tọ̀. dáúdù lọ́dọ̀ gómìnà. ọmọ jẹ́ kó wulẹ̀ lọ́tọ̀rọ̀ o. àbùkù dẹnu. sàlàpẹ́ lé lọ. mo wá bàbá ni àmọ́ ìwé àwọn ìwé tí mo kó wáyà àwọn ìwé àwọn ọmọ nílé wa àwọn àdúgbò wa ni. kó wọn ti dèèyàn. kó wọn ti dèèyàn. kọ́ wa pé nítorí pé àwọn ọmọ náà lè rí sẹ́ni bàbá nítorí ẹ̀ tó jókòó èyí ń ọ̀dà lẹ́skíùsì àmọ́ bàbá ò lè má lè tọrọ owó. wọ́n náà bá fi yọrọ ẹ̀ bá tó wá ibi ọ̀rọ̀ mi láyé mi àwọn ọmọ tí mo bá ní ọba yẹn àwọn ọmọ tí mo bá wà ní ọba yẹn gbogbo tó bá mú mi láyé bá fi yanjú àwọn. bá fi yanjú ẹ̀ bàbá wọ́n ti gbọ́ yín ẹni ọ̀rọ̀ bá ń dùn àyìn fọ̀rọ̀ ọlọ́ọ̀jà rẹ̀ àti ní kò ní gùn. ní sọ̀kalẹ̀. táwọn fi lọlé. kọ́lá hakim. kí ni pòfẹ́sọ̀ tún wí. man adama tasbiha. naam. baba ẹn tọ́ba tó nínú kó ma ṣe subhanallah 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 enfarajat asariruhu enfarajat asariruhu. akramakumullah. pírọ́bẹ́mù ló sì mọ sọ́ọ̀fù. bẹ́ẹ̀ bá ní ma ṣe subhanallah dáadáa. gbogbo òṣòro yóò kẹ́ balẹ̀rì àgàtẹ̀ gbòye yóò sì yàfa ọlọ́run sì kúndà yóò sì sọ́ dídùn fún yín. Allah. wàmàní adama alhamda ẹni bá dúró kọ́ máa dúpẹ́ kọ́sà máa dúpẹ́ kọ́sà máa dúpẹ́ kọ́sà máa dúpẹ́ sọ́ngbọ́ baba tata baati aleyhi la khayratu orí ó sì máa tẹ̀lé orí fún orí ọmọ wa léra ẹ wà lájà ariwo bàbá pàdé pẹ̀lú rẹ̀ kọ́sítọ́mà ti wà ní. bẹ́ẹ̀ni kọ́sítọ́mà dáadáa ni ó ti mà sí rẹ̀ àti màbá àti gbà. torí ẹ̀mí sọ fún Buhari lẹ́kùn ẹ̀ sáṣẹ wọn ni wọn. ẹ sáṣẹ ẹ má wọrí àwọn eléyà ìfọ̀n wọn tí wọ́n fi kó fún wa. wọ́n mọ ìyá aláfa púpọ̀. àwọn ariwo yìí wọn já wọn fọwọ́n pa o. bá ti lè pariwo tó yẹ pariwo tó bá fún wa. rárá ẹsà kò sáko ní gbogbo àpò ní máa ga. wọ́n yẹ pariwo ẹ̀. wọ́n bá fún yàrá náà tó gba tiwa náà. afa tó ga. èmi tẹ̀lé. Masha Allah. wa man adama al-amdu. Naam. wa man adama al-hamda ẹsẹ̀wò. man hadama al-hamda. ẹ lákẹ́ mọ́ bínú. akramakum al-karim. àbíkẹ́ kájú àwọn alákàrà mi kú sùn. àní ẹ máa kéwú mo bá sílùú àgbà gbogbo Ìlọrin tani ọ̀fẹ́ mọ́ ẹ kéwú. wa man adama al-hamda ẹni máa dún ní mẹ́kọ́ máa dúpẹ́ tata baati aleyhi la khayratu orí ó sì máa tẹ̀lé orí fún. léra nípele yọmọ wa. wa man adama al-istighfar baba wa man adama al-istighfar ẹni bá dún ní mẹ́kọ́ máa astaghfirullah fúti àti làhùlì magaliku gbogbo lẹ̀kùn tẹ́ yóò kó títì lọ́dọ̀ Ọlọ́run sí. Allahu akbar. lẹ̀kùn jẹ́yìn àwọn ọmọ ilé yóò sì ìjẹ́yìn àwọn ọmọ tiẹ̀ náà yóò sì ìjẹ́yìn ọmọ àdúgbò yóò sì. àfa baba gbogbo lẹ̀kùn yóò gbàdúrà yányá tínú léyìn ń lò láti gbà tètè ń lọ bọ̀ wá Ọlọ́run tó wá sí yóò tó wá pọ̀ sí. Allah. ẹ má fọlọ́hún lẹ. ẹ má fọlọ́hún lẹ baba. baba kí lè jọ yìí fún. tọ asọ̀kalẹ̀. ẹ jọ yìí nítorí ẹ̀sìn. Allahu akbar. èyí tí wàá wí tí àwọn jẹ̀mọ́ ọmọ táàfù wá ṣàdúrà ìgbà tí mọ̀ àmọ́ra kọ wákà kékeré kan. kí ló wí. wàlàkọ wákà ilé yìí òkú ọ̀run kéèrán wa èyí tó kú ọ̀run fìràn wa la jẹ́ fún yín o ẹja wa jẹ́ tiwa gangan. dàkún má bà á jìyà jẹra bí Ọlọ́run. àmín. Magaji ogbonde ètò ni jẹ́mi wọn ogun. jẹ́mi wọn ogun kógun. Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè délẹ̀. Àjíyà ogbonde tiwa ṣe kò pọ̀ létí. ó pọ̀ yẹyẹ. Kàkàkí. bàbá o. Àjíyà ogbonde tiwa ṣe kò pọ̀ létí. ó pọ̀ yẹyẹ. ọmọ Àjíyà sani mi kọ́ náà wọ̀ rẹ̀ sókè. ọmọ Àjíyà sani mi kọ́ náà wọ̀ rẹ̀ sókè. dákun má bà Àjíyà jẹ́ rabi ọlọ́ọ̀yà. àmín dákun má bà Àjíyà jẹ́ rabi ọlọ́run. dákun má bà Àjíyà jẹ́ rabi ọlọ́run. Magaji Àjíyà tó ní jẹ́mi rẹ̀ ogun.
Magaji ògbóǹde tòní jẹ́mi wọn ogun. Ọlọ́run kẹ́ àwọn tàná látòkè dé wíbẹ̀. Ọlọ́run kẹ́ àwọn tàná látòkè délẹ̀. Àjíyà ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí. Àjíyà ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí. Ọmọ àjíyà Sálẹ̀mí kọ́nà àwọ̀ rẹ̀ sókè. Dákun má bà àjíyà jẹ́. Ràbíà àmì dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run Magaji ògbóǹde tòní jẹ́mi wọn ogun. Ọlọ́run kẹ́ àwọn tàná látòkè délẹ̀. Àjíyà ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí. Ọmọ àjíyà Sálẹ̀mí kó náà wọ rẹ̀ sókè. Dákun má bà àjíyà jẹ́. Àbí Ọlọ́run. Tìrì wọ́n ti wá. Dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run. Dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run. Magaji ògbóǹde tòní jẹ́mi wọn ogun. Ọlọ́run kẹ́ àwọn tàná látòkè délẹ̀. Àjíyà ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí. Ọmọ àjíyà Sálẹ̀mí kó náà wọ rẹ̀ sókè. Dákun má bà àjíyà jẹ́. Àbí Ọlọ́run. Ilé bàbá mi ò ní bàjẹ́. Àbí Ọlọ́run. Ilé bàbá mi ò ní bàjẹ́. Àbí Ọlọ́run. Àti nílé àti lóde ọmọ ògbóǹde. Mi ò ní hùwà tí ọ̀dà tí ó bà ẹbí jẹ́. Ọmọ aláàlí ni mi láti ògbóǹde. Àti lóní àti lọ́la nítorí tànà mi. Màdàlẹ́ bàbá mi jẹ́ gbogbo Ọlọ́run. Dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run. Dákun má bà àjíyà jẹ́. Ràbí Ọlọ́run. Magaji ògbóǹde tòní jẹ́mi wọn ogun. Ọlọ́run kẹ́ àwọn tàná látòkè délẹ̀. Àjíyà ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí. Ọmọ àjíyà Sálẹ̀mí kó náà wọ rẹ̀ sókè. Dákun má bà àjíyà jẹ́. Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí kọ́bà. Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí. Ọbẹ̀ ní bá a dára àbí ìṣèyá ni. Èmi ni mo bí. Ọmọ tó kéwú. Èmi ni mo bí. Èyí tó kàwé. Èmi. Ọmọ tó kọ́ṣẹ́. Ọmọ tó ní tẹríba. Ọmọ tó ṣe pánlé. Ọmọ tó ṣe ránṣẹ́. Ọmọ tó ṣe múròdé. Ọmọ gbẹ̀lẹ́gbẹ̀lẹ́. Ọmọ àtìjú. Ọmọ ní bá a dára.
Yeah.